ki gbogbo yi e ku abo ko lohun faye wa da ma je mu olorun ayo ko gba letter temi ka ko to gba ti anybody temi ko ko gba ka ko faye mi da ma je mu lodun tutun ileri ayo o se nu aye mi iwo nko e mo le ka bo sori eto wa sowo ya toni sowo ya toni lati le ise radio da yo agbola be ba se ngbo wa le ma wo wa lori Facebook mo ni lori Facebook o ona meta le gba ma wo wa e lo si dayo agbo media diamond e le ri wa nbe ti eyan o ba te yin lorun e lo sami dayo agbola e ma ri wa nbe to ba de je pe dayo agbola radio tv na ni e lo sibe e ma ba pade tebi tori yin sara se wa olojugba abidemi samuel e ku abo sori eto awon ti linwood I can see you mori e o e ku abo sori eto Femi Olagboye mori e Sunbo Akinti mori gbogbo yin e ku abo lori eto eto toni o ma latabogini o ma falata dani aye fere leleyi odi fresh glory ogo tutun ogo aja bale bash oloye bo mama ki yin kabo e ku abo sori eto thank you for joining us a ma fun yin ni ta kekere kan mo n ba won o ti de Femme Ade, et ma cabo zorieto. Oh ma kire, oh Missy Simaria. Oh salenu. Oh dip, dip, dip. Oh sa papa. Sori eto ibi kibi te ba wa ni UK le wa ni Vanessa Berry the new comedian worldwide Vanessa Berry how are you welcome to the show yes how life dey go show apa ilepa what's up Sisi Maria, I do. Hello, Vanessa Berry. Hello. Vanessa, please give me a call after the show. We need to talk. Oh, hey, I don't find you. I do. I do see you every day too. That's all you do, my sister. See the back, see the front, give them, don't be
belong. You don't belong. You don't get money, you won't stand alone. You won't come body, you won't roll with us. Still, yes, don't cast, you won't come to man. Fashion woti eleyi kill down o lo nfa ko voto un fashion eleyi iya ajara otito eh e mo ka bo sori eto I can see you iya ajara otito how are you welcome to the show E kaabo sori eto. Hey, kill that version of war. You like my hair? Afate mi sase. O sha pra pra. O deep gun. Ade dapo agubi ade eh e kaabo sori eto Black Fem ade mori yin o e kaabo sori eto Wumi Abe I can see you welcome to the show come on up obi opolo wo Tokunbo olopade eh e ku abo sori eto I can see you e ku abo Tokunbo olopade bo ni se wa sowo ya lo lo lowo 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 lori eto lewa eto ni sowo ya kill dust alagbele leyi o lo ma ko fashion wo to o le gbon yen Alade Monday, my MC, how are you? Eh? Big shout out to Olamide Bad. Go! Melo, Olamide. Melo, la ma oui. Melo, la oka. Hey! Melo, la ma oui. Melo, la fè so, ani melo, la fè wi. Melo, la fè so. Eyi fujo go, eyi melo go. Akwa me kore mi akake mi le yaka ni bami. Ibako so, taye ro mi please do by me. I know I made some mistakes. Tokunbo olapade e kaabo sori eto olaseriki mo mama ri yin monami ayotunde ayodiran e ku abo sori eto chali ade I can see you chali ade welcome kemi jeje eh mo ngbadun yin baye ngbadun mi eh folake aluku ajakaye e kaabo I can see you Seyi Agboola eh boni Adeola nko ba mi so bu pe happy birthday anki lori eto happy birthday oku ojo bi re to se loni ore nko ati yin happy birthday to everybody yes I told you make some
Ìyàwó mi ló ń ṣe bẹ́ẹ̀dẹ̀ o. Ìyàwó mi ló ń ṣe bẹ́ẹ̀dẹ̀. Àti ọlá ṣe yí ẹgbẹ́ ọlá. Ẹ bá ń kí yìí. A máa pílẹ̀ orin bẹ́ẹ̀dẹ̀ fún ẹ. Ẹ bá ń ṣe happy birthday fún ẹyẹ èèyàn lórí ètò. Fọlákẹ́ Alukoro Àjàkáyé. Ẹ káàbọ̀ sórí ètò mo rí ẹ o. Ẹ bá ń ṣe happy birthday fún Adéọlá ṣe yí ẹgbẹ́ ọlá. Màmá ọrẹ màmá yìnyín ó ṣọjọ́ ìbí rẹ̀ lónìí Ayọ̀túndé Ayọ̀dìran mo màmá rí yìn ẹ kú àbọ̀ sórí ètò wa o ẹ kú àbọ̀ Charlie Adé nice one I can see you thank you very much mélòó la fẹ́ sọ. We go drive around before my Porsche. Baby, you wanna? They say you like you wanna. I got you wanna. Baby, you wanna? Charlie Adé, Emma Macheun, wọ́n ti ń bá mi kíyàwó mi happy birthday. Yes. Ṣe yìí ṣe a fídíò yìí ṣe a rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó jẹ́ kí Adé Ọlá máa wò níbi tó bá wà. Àwọn èèyàn ti ń kí lórí ètò. Happy birthday, long life and prosperity in Jesus name. Charlie Adé ló sọ bẹ́ẹ̀. Ruth Ọláide Adéjúmọ̀ ẹ mọ̀ káàbọ̀ sórí ètò ṣàlàáfíà ni ẹ kú iṣẹ́ òní o ẹ kú àbọ̀ sórí ètò I can see you kàn mí Sam Tuyi bàbá oníròyìn wa ẹ kú àbọ̀ sórí ètò Amina Dokunu láti Linwood fún màmá rí yín ẹ kú àbọ̀ sórí ètò ẹ ṣeun ká ń bá mi kí ìyàwó mi happy birthday Mrs. Adéọlá ṣe yí agbo ọlá yes ẹ bá máa kí orílẹ̀-èdè nàìjíríà ló wà ẹ ṣe tọ́lá orúkú ọ̀ṣọ́bùkọ́lá ẹ mọ̀ máa ṣeun mo rí tí ẹ wọlé sórí ètò I can see you welcome to the show ṣọwọ́ ń yálètò Fọlákẹ́ kí mi lọ́nà ta ló ń jẹ́ Fọlákẹ́ nu yín. My God, she be the perfect one, she's not too fat, not too slim. She be the perfect one, she's not too loud, not too dark. Oh, oh. Anytime, I see, when I'm holding her hand, or when we're doing something, she dey tell me, she dey feel. Yes, Eshun, God bless you all. Eshun, Bamiki. Ìyàwó wa Adéọlá kú bẹ́ẹ̀dẹ̀ ẹ lónìí ẹ màmá ṣeun God will shower his blessing upon you all. Orí ètò náà la wa o Sani Adébáradá sọ̀rọ̀ yìí. Ọládiméjì Gbénga Olúgbémi níyì Pastor Ọládiméjì Gbénga Olúgbémi níyì ẹ kú àbọ̀ sórí ètò. Ọlọ́wọ́ piano, ọlọ́wọ́ gìtá, ọlọ́wọ́ orin. Gbogbo ẹ̀ ni ọ̀rẹ́ mi ṣe àjọlọ pọ́lì ni wà tún jọ lọ sí ìfẹ́ ni. Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ ọlọ́jọ́ mi ti wọlé o. Adéọlá ṣe yí agbọ́lá. Ó ti wọlé sórí ètò. Happy birthday! Sani Adélélé yìí, Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ. Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn wọlé lónìí. Ẹ ṣe àdúpẹ́. Ayọ̀túndé Ayọ̀dìran ṣe yí. Quite a long time, Benny. Make sure you give Adéọlá a treat today. Abẹ́dẹ̀ o. Ṣẹ́gbọ́ látọ̀dọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran nìyẹn.
Adeola Gani, thank you so much. Big Daddy, hey, me no. Mother no. Ọpọlọpọ àwọn èèyàn láti ń kí ẹ lórí ètò máa dúpẹ́ lọ́wọ́ wọn. Happy birthday. Sànni Adélélé yìí, ó fìgbà kan kọ́ ni pé mi ò mọ bí ọlọ́kọ̀ọ́ wà mí lọ. Ó tún padà wá, ó ní mo mọ bí tọ́lọ́kọ̀ọ́ wà mí lọ, ó ti mọ̀. Àbí tá a bá lé gbùnmọ̀ abẹ́ni máa jó, tá a bá ní òjò mọ́ iṣẹ́ máa mú ní sí i. Sànni Adé gbọ́n sókè. Gbẹ̀dú Màsà wọlé, kọ́lá Gbẹ̀dú Màsà. Mo máa pè wọlé, òun ló máa bá wa kọrin bẹ́ẹ̀dẹ̀ fún Adéọlá Ṣèyí Agbọ́ọ́lá. Kọ́lá Gbẹ̀dú Màsà, Adéọlá fetí sórí yóò, specially for you, for your birthday. Kọ́lá Gbẹ̀dú Màsà, Kọ́lá Ògúnkọ̀yà Gbẹ̀dú Màsà. Òun ló fẹ́ kọ bẹ́ẹ̀dẹ̀ lé fún ẹ, orin bẹ́ẹ̀dẹ̀ lélẹ̀ yìí. Ẹ ti lè máa gbọ́ ṣùgbọ́n ilé tún yàtọ̀. Ore, o lalẹ wọlé. Gbẹ̀dú Màsà rè Kọ́lá Ògúnkọ̀yà. Kẹ́mi jẹ́jẹ́ láti Toronto, ẹ mà máa ṣeun. Ẹ ṣe tẹ̀ ń bá mi kí Ọládiméjì Gbẹ́ngà Olúgbẹ́mi níyì, ẹ ṣeun. Bàbá Kẹ́mi Oyèlẹ́yẹ màmá ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Níyì Ògúnmọ́kùn, mo máa rí ẹ̀. Ijó ẹ̀dà Adéọlá, happy birthday to you. Máa ṣíà lórí péjì yín o, ẹ tẹ̀lé máa gbọ́ lórí rédíò náà. Olúwọlé King, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀. Máa gbé ọmọ ọlọ́jọ́ bí gan wọlé. Rúùtù Ọládé Adéjúmọ̀, a rí yín, yes. Ọmọ ọlọ́jọ́ bí la fẹ́ gbé wọlé yẹn, ẹ máa rí lórí screen. Ọmọ ọlọ́jọ́ bí wọlé kó járójú ẹ, kò jẹ́ a rí ẹ bó ṣe ń jó, bó ságbó. Lọ́sẹ̀ tá a wà yìí, ó máa kọjá bí káfù. Ọmọ ọlọ́jọ́ bí dà. Kọ́lá Ògúnkọ̀yà Gbẹ̀dú Màsà lélẹ́yìí. Òun ló kọ fàmí nínú gbọ̀n, pè mí lórúkọ. Olúwọlé King, ẹ ṣe ẹ kú àbọ̀ sórí ètò. Thank you very much. Dinobu, ọ̀gá mi ọlọ́wọ́ piano bo màmá rí lórí ètò. Ẹ kú àbọ̀. Ṣé ẹ ṣùgbọ́n ń bọ́ tí mọ̀ abẹ́rú sá lọ sí Harrisburg? Ẹ̀yin kan báyìí, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀gá Ibi, welcome to the show. Kọ́lá Ògúnkọ̀yà lélẹ́yìí, Gbẹ̀dú Màsà. Ẹ bá mi ṣí Gbẹ̀dú Màsà, kó mọ̀ pa ń dorin olórí ètò. Nítorí
ayé nítorí ayawa náà ni ó yẹ kẹ mọ pé àwa Èkìtì a máa tọ́jú ìyàwó mo torí ẹ lọ sí ilẹ̀ India mo lọ ilẹ̀ India mo lọ pé àwọn India wa kan wá kọrin fún ìyàwó wa tó ń ṣojú ọ̀bí rẹ̀ lónìí evangelist Morris Robbins Ewuwuse ẹ kú àbọ̀ o eyín mi ti fẹ́ yọ láàrin o evangelist Morris Robinson Ewuwuse welcome to the show I can see you I can see you yes I'm playing this India song for our dear wife Adeola Seyi Agboola ẹ má jọ yà yín lẹ́nu o mo ti lọ sí India mo sọ fún yín pé dèdí mo gbọ́ sí sí èdè mi ẹ̀gbọ́n ní India happy birthday. Joshua Femi Kolede mo ma ri yin e ku abo sori eto sowo ya leto eto ni sowo ya merci fadipe iyawo re mi fadipe mo ka abo sori eto I can see you I feel you thank you happy birthday to you happy birthday Fadipa Ibùkún gbogbo yín mo rí o ẹ kú àbọ̀ sórí ètò ẹ má jó yà yín lẹ́nu pé à ń gbọ́ mi bẹ́ẹ̀dẹ̀ ìyàwó Èkìtì ló ṣe bẹ́ẹ̀dẹ̀ ìyàwó Èkìtì ló ṣe bẹ́ẹ̀dẹ̀. Belge Bishop Adun Wilfred Eku Abo Bishop Adun Wilfred Enogieru Emaku Abo I can see you I feel you Osha Prapra Odip Gun Adepoju Babalola Olusho Akutan Adepoju Babalola lati Ibadan mo ma ri yin mo feel yin o Eku Abo sori eto Eku Abo sori eto e ba kiyawo wa ko ku odun loni happy birthday to Adeola Seyi Agboola ìyàwó Èkìtì ẹ káàbọ̀ sórí ètò. Kẹ́mi jẹ́jẹ́ ó ṣá pram-pram ó dìbò gan Èkìtì ẹ tí ò bá fẹ́kìtì ò rọ́kọ fẹ́ o àti bóòsì o nǹkan tó ṣẹlẹ̀ gan là ń sọ ẹ tí ò bá fẹ́kìtì kò tí ò rọ́kọ fẹ́ ẹ ṣe oyè wọlé ọmọlẹ́wà tẹ̀mí tọ́pẹ́ ẹ̀ka àbọ̀ sórí ètò mẹ́rìmẹ́t ya onígèlè bóòni ẹ̀kú àbọ̀ ayasanmi bóòni ẹ̀pẹ̀lẹ́ yes lórí ètò lónìí àtúntò wà ń bẹ o ìyàwó Èkìtì kan ló ṣe bẹ́ẹ̀dẹ̀ lọ́wọ́lọ́wọ́ Adeola Seyi Agboola ẹ bá wa kí fún happy birthday rẹ̀ gbọ́ngbọ́n sọ Adéwálé ọ̀rẹ́ mi ọmọ arigidi ọkọ̀ olúfúnmi lówó ẹ káàbọ̀ ẹ ṣeun ẹ káàbọ̀. Papa is from Èkìtì. Show
mari adewale olala ekiti lati obama omo ekiti lo obama be ni aya bo obama oba so Obama, ilu osi ekiti lati bi Obama, eyin te Obama, hey, osi ekiti lati bi Obama, awon ti won ba bi lekiti, won si ilu o. Daruko awon ilu bi arigidi kikida alagidi lo po larigidi emi obu mi obu are ona kakafo dani ada mi o to bu are o wale olola omo arigidi ni mo n ba wi lori eto loni gongo aso kutu awu sokpa labi ba wa da sori ba wa da seto o ni olorun lo le funi layo Olorun nikan lo le fun wa layo eniyan to ba fun ni layo a tun gba pada ni mo so lana mo lo re mi kan wa to yokun o yokun e ipo e yo bayi ti o ba ti de ti ma ti ni baba onikun ani olorun lo fun mi to wa ye pe eyan ni a ti gba eyan o le fun ni layo ko pe Amaka Doris, I can see you, I can see you, I can see you, I can feel you. Welcome to the show. Ekabo sori eto, Amaka Doris. Ori Ibo ma wole lepe. Rawon Ibo na ma fe gborin won. Eto is for everybody. Bo se ngbo ni Germany, na ngbo ni Japan, na ngbo ni China, na ngbo ni UK, na ngbo ni South Africa, na ngbo la Africa, na ngbo Ibadan, na ngbo Lose Ekiti, na ngbo ngbo ti Bombi. Nitori awon eyan mi chapin cha cha ni cha pin prapacha apache re cha cha e mo gbo mo lo pe mo na mi ore mi lo nje be mo na mi ore mi ede faranse ni yen o en te mo faranse mo gbo ede 16 o sha prapra Ìlú òní, a mọ̀ máa gbọ́dún ara wa o. Iwọ tó bá ti download application wa sáré lọ kó lọ download ẹ àǹfààní ńlá wà lórí ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lẹ máa gbọ́ wa àwọn ètò tá a ṣe tẹ́lẹ̀ gan-an wà lórí app wa o muda salami ẹkú àbọ̀ abiodun adeyemi your disky wo ana lana ni adewale nbere e abiodun adeyemi to ba ngbo mi abiodun adeyemi e kaabo sori eto
ẹ kú àbọ̀ ṣọwọ́ yẹ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ o láti dá ìrọ̀ ẹgbọ́lá rédíò ẹ mọ́ bínú pé òun bá fóònù yẹn bí òun bá fóònù yẹn fà á èmi náà mọ́nítọ̀ ni. Barista barista bá wọlé fújí cabbage látẹnu olóògbé síkírú àyíndé barista. Ọ̀pọ̀ nu yín ò mọ fújí cabbage. Wọ́n ti kọ́kẹ́ tó délé ayé bọ̀dá fújí cabbage lẹ́ẹ̀kẹ́ máa pé bọ̀dá fújí cabbage ó lélẹ̀ yìí. Abiodun Adeyemi ó ṣe aprapra ó ti sa lẹ́nu ó ti lọ deep jù Diamond náà ni o láti tẹ́lẹ̀ Agbọ́lá Radio TV ẹ máa jẹ̀gbádùn lọ kẹ́lẹ́lẹ́ ok. Lórí ètò lónìí ó máa la tẹ́bọ́gí ẹ wò báwo èèyàn ṣe ń láti ẹ̀ ṣé kẹ́mi jẹ́jẹ́ nìyẹn lónìí ó kọjá ẹ̀. Fọlákẹ́mi òjò olúgbẹ́mi níyì ìyàwó ọ̀rẹ́ mi ẹ̀bọ̀ mọ̀káàbọ̀ sórí ètò òjíṣẹ́ ọlọ́run ẹ̀kú àbọ̀ Ryan Sheriff I can see you ẹ̀kú àbọ̀ sórí ètò Afọlákẹ́mi òjò olúgbẹ́mi níyì wẹ́dọ̀n ma wẹ́dọ̀n sà ẹ̀ṣẹ́ gan ni ẹ̀bá ẹ̀kú tọ́jú olúgbẹ́ngá màá máa sọ pé àbúrò mi ni ṣó ti sọ fún yín rí pèmí lẹ́gbẹ́ẹ̀ èmi ni ẹ̀gbẹ́ lẹ́yìn pásítọ̀ yẹmí èmi lẹ̀gbọ́n tó tún tẹ̀lé èmi mo máa mú lọ skúl gbà yẹn èmi ni wọ́n á mú lọ. Fújí cabbage lẹ́yìn síkírú àyíndé barista. Bẹ́ẹ̀ni kẹ́mi jẹ́jẹ́ ẹ máa jójó yẹn lọ mò ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń gbádùn ni ọ̀lẹ́dẹ̀ olúbọ́yọ̀ ìyàwó pásítọ̀ olúbọ́yọ̀ fún màmá rí yín ẹ kú àbọ̀ sórí ètò mo ní ẹ máa jẹ́ ìwọ̀n aláago kan láago méje ní nàìjíríà ẹ máa jọ ìwọ̀n kí aago méje mọ́ aago mẹ́fà wọ́n ti yíwọ aago aago mẹ́fà ní nàìjíríà time ẹ máa jọ ìwọ̀n lórí ètò yìí bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹ máa bá wa ṣí ààrẹ kẹ́mi jẹ́jẹ́ ẹ ṣí ààrẹ Afọlákẹ́mi òjò ẹ ṣí ààrẹ Ọláìdé Olúbọ́yọ̀ ẹ ṣí ààrẹ ẹ̀tẹ̀ ṣí àbọ̀tì ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín ó rí ẹ káàbọ̀ sórí ètò fújí cabbage rèé. Ibrahim Bakare àwọn ti dé sí ni ẹ káàbọ̀ ẹ kú ọwọ́ ẹ ṣọwọ́ yá ẹ kú àbọ̀ bs oyetunji jp justice of peace jerusalem pilgrimage ẹ kú àbọ̀ sórí ètò ó gbóyin mo rí o mo rí yín Ibrahim Bakare bàbá àgbà ẹ kú ètò ọ̀la yín náà ni ẹ kú ọpọlọ ọ̀la yín náà ni ẹ ṣeun tẹjọ́ ẹ wa bs oyetunji ẹ ṣeun ẹ káàbọ̀ wọn ló fọ́ká síbẹ̀ kí ló fọ́ká síbẹ̀ àwo bọ́yọ̀ ẹ mọ̀ káàbọ̀ àwo bọ́yọ̀ ẹ káàbọ̀ ó fọ́ká síbẹ̀ ẹ jẹ́ ó fọ́ká síbẹ̀ kárí kí ló fọ́ká síbẹ̀ ó rẹ̀.
balẹ nu sikiru o gbe fun arakunrin o foka sibe o foka sibe. Ọládi méjì gbé ń ga olúwẹ́mi níyìí sọ o. O tún bèrè lọ́wọ́ mi. O tún bèrè mo yẹ dàgbà tó yìí. Show your certificate may I show my own. I won't pass you jọ. Ẹ mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò bàbá onílù Fẹ́mi Àyántúndé Igẹ̀ǹgẹ́. Bàbá onílù Fẹ́mi Àyántúndé Igẹ̀ǹgẹ́. Gbogbo ẹ̀yin tẹ wà ní Maryland tẹ kàn máa rí ìgẹ́ǹgẹ́ tọ́mọ lùlù lójú agbo. N ó sọ̀tọ̀ fún yín nípa bàbá yìí Fẹ́mi Àyántúndé Igẹ̀ǹgẹ́ tẹ bá ti ń lórúkọ ẹ̀ bàbá onílù ni. Tẹ bá ń gbọ́ ijó ṣínà tán lù ń bá ẹ kérédìdì bàbá tó lù rèé o. Tẹ bá mọ̀ ijó ṣínà afrojuju yẹn bàbá tó lù rèé ìgẹ́ǹgẹ́. Ìgẹ́ǹgẹ́ ọjọ́ kan à ń gbé yín bọ̀ lórí ètò Fẹ́mi Àyántúndé. Ẹ káàbọ̀ sórí ètò à ń gbé yín bọ̀ lórí ètò lọ́jọ́ kan tẹ máa bá a dá sọ̀rọ̀. Olúwa wa ń dé Abraham Olúmídé. Ẹ kú àbọ̀ sórí ètò ṣe ń gbádùn wa à ń gbádùn yín. Ẹ káàbọ̀ sórí ètò ó fọ́ká síbẹ̀. Mo ní bàbá onílù yìí Fẹ́mi Àyántúndé. Èmi a máa pè ní ìgẹ́ǹgẹ́. Màmá pè ní ìgẹ́ǹgẹ́. Òun ló lùlù fún ṣínà fìtà ń gbà yẹn. Òun ló lu afrojuju yẹn. Òun ló kírètì ẹ̀ gírígìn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 gì
ya ola ide e mo ka bo sori eto baba femi ayan tun de igenge e ku abo sori eto ma pe yin a ma fun yin lojo kan lori eto yi se baba wo lo lufe yin soro ebi mo si genge eyin mo si baba samba lodo sina pita oloruko tan pe won e ka bo sori eto oye won adesanya olaide e ma gbo lodo baba sa Na ma ma so tan pe mo ma gba to rin mi titi yes o di story o hey oro re e lo borin e ma gbo oro nbe o ni ti won ba ro ejo e o wa important ni e en ti won ba deju e ro ko ti ji kankan hey oye tun ji bo mama ri yin e ku abo sori eto sowo ya leto to nlo lowo e tunu e sori dayo agbo lare ju e ma ba wa nbe e share be se nwole koda e lo facebook e lo youtube e type dayo agbo la nbe e ma ri wa ise oluwa ni e ti won sile e se kan ma ko lo Fela ni kulapo baba sebuti aba mi eda eh o ti soro lori Nigeria seyin awon oro lo wa se yi o oro onigbo oro baba amugbo o lo se le Nigeria lori ele lo pe ni teacher igba wa nile baba ati ya wa ni teacher igba be si ti se gomina awon government wa ni teacher nile iwe gan ko teacher bi teacher o ti sa oni tan ta ma ku oro to so niyan o fela anikula pokuti baba 70 to si oye tunji e ku abo sori eto Tradition.
eléyìí ló pè ní tíṣà aago méjì kọjá ìṣẹ́jú márùn-ún ọjọ́ ìmọ̀ pẹ́ lọ lẹ́nu sí i àṣàrẹ ló wà náà wà ọ̀gá. For Africa, you know they asking me. You know go asking me. You know go asking me. You know go asking me. Problems of inflation. Problems of corruption. Of mismanagement. Stealing by government. Back in we they carry. All over Africa. Now the latest one. Now can they make me laugh? Oh, sorry. Austerity, hey, Tunde Ìdí Àgbọn ló pé yẹn wá ń gbà yẹn ẹ̀fẹ́ bá rántí Adéwálé oṣù máa mú ẹ cross fit ń gbà yẹn láyé austerity Tunde Ìdí Àgbọn. Taiwo Awele Toyin, o mọ̀ tún láàkì orúkọ eléyìí. Taiwo Awele Toyin, TAT, that is TAT. Ẹ káàbọ̀ sórí ètò, ṣọwọ́ yálètò tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa ṣé rẹ̀. Ẹ tẹ ṣe abọ̀tì kí ẹ ṣé rẹ̀. Ẹ dẹ̀ lè pè wá sórí ètò 443-410-2427. 443-410-2427. Lórí ètò náà láwa o. Lórí ètò lónìí ẹnìkan sẹ́ndì àwọn kiní kan sí mi lórí page kan. Mo sì wò pé ó yẹ kí n gbé fáyé èèyàn náà kẹ́ ẹ gbọ́. Wọ́n ní àwọn àdúgbò kọ̀ọ̀kan nílùú Èkó ìdí tí wọ́n ṣe ń jẹ́ orúkọ tí wọ́n ń jẹ́ orúkọ tẹ́mi ń jẹ́ Adédayọ̀ Agboọlá Owó ni Kókó. Ẹ fẹ́ mọ ìtumọ̀ rẹ̀ Adédayọ̀ Agboọlá Owó ni Kókó. Adédayọ̀ bí pé ìdílé ọba náà ti bí mi. Ẹ gbọ́ ìdílé ọba Lọ́sí Èkìtì Ṣàpọ́lọ́jọ́ Fámílì ẹgbẹ́ gbọ́ yẹn. Àwọn tó bá bí ìdílé Adé náà ń gé Adé nígbà tí Adé yẹn dé ó wá di Ayọ̀ nǹkan tó jáde Ayọ̀ nìyẹn. Agboọlá èyí tó fi hàn pé ní kọ́pàǹdì wa ní gbogbo agbo wa ọ̀la ló kúnú ẹ̀. Ọlọ́lá náà ló ń jẹ́ bẹ́ẹ̀ ìdílé ọba náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Owó ni kókó kò sí nǹkan tá a lè ṣe ilé ayé láti owó ńbẹ. Mo fẹ́ràn àìlọ́fi torí tọrùn owó wà ńbẹ ni o. Tí ò bá sówó ńbẹ ẹnu tó fàrin yẹn ojú tó kún régé yẹn adòjú asín adẹnu asín. Ìtumọ̀ Dayọ̀ Agboọlá Owó ni kókó lẹ gbọ́ yẹn. Àdúgbò tí mo fẹ́ dárúkọ yìí nílùú Èkó tó bá lẹ́ni tó mọ ìtumọ̀ rẹ̀ kó sọ kó tó di pé mo gbé wọlé. Ẹnìkan ló sẹ́ndì ẹ̀ fún mi èmi kọ́ mo ṣe rìsáàtì ẹ̀. Wọ́n ní ọjọ́ ta ọjọ́ ta ta ló mọ̀ túmọ̀ ìdí tó fi ń pe ọjọ́ ta ní ọjọ́ ta. Ẹ lè pè wọlé sórí 443-410-2427 tàbí kẹ́ ẹ táàpù ẹ̀ sójú screen tẹ́ ẹ̀ bá wà mọ́ èmi ò sọ fún yín. Tíṣà tíṣà mo lọ́ọ́ ìrìnlẹ́jọ́ ra mi ní ṣe. Lẹ́yìn ló ti ṣe ṣe wẹ́ àìlọ́.
lọ́jọ́ ta nísìnyí ó jẹ́bi táwọn sójà láti máa ń dá ìbọn wò láti máa ń yan ìbọn ibẹ̀ láti máa ń pa àwọn olè grandma ti wọlé o láti ìlú ìbàdàn mommy florence agboola ẹ̀mọ̀mọ̀ káàbọ̀ sórí ètò ṣálá fíàlẹ́wà akúbẹ̀dẹ̀ abíọlá o ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò god bless you ma edith onu Edith Onu, I can see you. Welcome to the show. Bẹ́ bá ṣe ń wọlé ẹ máa ṣẹ́ẹ̀rẹ̀. Dájú Agboola Radio TV náà láwà ibẹ̀ láti ń dábẹ́ ẹrúnú tí a ti wọ̀ bí òwe. Fẹ́lá Adékúnlápò ló ń kọrin. Ó ń dárúkọ nípa tíjà. Tíjà ní Anajọ́lá Dàbí Sèmù. Mo ní ọjọ́ ta ibi tí wọ́n ti ń dá ìbọn wò ń pa ẹni tí wọ́n ti ń pa àwọn olè. Wọ́n náà máa ń rí ojú ọta níbẹ̀ ojú ọta yẹn náà wá sọ di ọjọ́ ta yẹn fún yorùbá máa ń fẹ́ kánkí ọ̀rọ̀ kù ojú ọta òun ló di ọjọ́ ta nísìnyí wọn làwọn military men náà wà bẹ̀ tẹ́lẹ̀ fẹ́lá máa bá akọrin lọ. Lẹ́nu abàmì ẹ̀dá mo gbé fún ọjà ayé fẹ́lẹ́ ó ní ẹ̀rù kò bà mí àyà kò fò mí. Honorable Ayo Omolayo mo ma ri yin e kaabo sori eto welcome to the show sowo ya na le to nlo lowo e kaabo ko la wole omo kende ejire omo kende ejire twin e mama kaabo koe e kuabo sori eto sha fi alewa be ba se wole e ma ba wa share ẹṣẹ́ rẹ̀ sójú péjì yín ẹjẹ́ káwọn èèyàn yóò rí tẹ́ ẹ bá dẹ̀ bá a sọ̀rọ̀ lórí ètò ẹ̀pẹ́ 443-410-2427 ojú òpó wá ṣíwà ní ṣíṣí lẹ̀ báyìí ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ lórí ètò ẹ ṣeun. mo nílé ṣúra gan ti bẹ lókè ọdún ìlú olókìkí ìdọ̀lọ́lá ní ìlú yẹn o. Mo ní ilé ìṣúra kan tí ń bẹ lókè ọ̀run ìlú olókìkí ìdọ̀lọ́lá ní ìlú yẹn o. Níbi tí ẹkún ìgbà yìí kẹ̀kẹ́ òkè sí mọ́. Níbi tí ẹkún ìgbà yìí kẹ̀kẹ́ òkè sí mọ́. Mo fẹ́ràn ìlú yẹn gidigidigidi ìlú aláyọ̀ ni. Ètùmàrè wàá mú mi délé òkò mo fẹ́rẹ̀ o. Ètùmàrè wàá mú mi délé òkò. Kẹ́mi Elin Ọ̀dọ́lé Ògidì Olú mo mọ̀ pé ẹni gan ó yẹ kó fi oníkàǹgà àjípọn sí
ṣùgbọ́n ó ti wò pé orúkọ yá ti pọ̀ jù kẹ́mi elin ọ̀dọ́lé ògidì olú èmi wá fi oníkànkà àti pọn sí ẹ máa máa káàbọ̀ sórí ètò ètò ṣọwọ́ yá náà ni ó ń lọ lọ́wọ́ ẹ kú àbọ̀ bẹ́ẹ̀ bá ti download application wa ẹ ta gìrìrìrì ẹ lọ sórí google play store ẹ lọ download dayo agbọ́lá radio yes ẹ lọ download ẹ ẹ máa gbọ́ wa ketekete 24 hours anywhere tẹ bá wà ní wọ́n lẹ máa gbọ́ wa after eléyìí ẹ lọ sórí youtube ẹ type dayo agbọ́lá síbẹ̀ ẹ máa rí ogun ètò wa tí a ti ṣe tẹ bá dẹ̀ fẹ́ nípa lórí ètò ẹ pè wá sórí 443-410-2427 ayébẹ́lẹ́rè mo gbà lẹ́nu ayébẹ́lẹ́ mo gbé fáwọn bọ́ọ̀sì mountain black àti mad melon ẹ̀dùgbọ́n wọn rí mountain black àti mad melon àwọn náà kọ danfo driver ẹ̀rántí mọ́ ojú ẹ ó yá. bọ́n ṣe máa ń jójó yẹn nìyẹn wàá di ẹ̀ṣẹ́ wàá máa fà á lọ sókè lọ́sọ́dọ̀ ẹ̀fẹ́rẹ́bọ̀ ló kò wúndì o. ṣe wá àwọn danfo driver. àpọ́ngbọ̀n máa ń pe àdúgbò yìí ta ló mọ ìdí tó yẹ pé ní àpọ́ngbọ̀n ọ̀pọ̀ nù wa ò lè mọ̀ àwọn kan ṣe rìsáàtì ẹ̀ wọ́n wá sẹ́ndí ẹ sí wa àwa ní ká ṣe ẹ̀ fún yín lórí ètò yìí àpọ́ngbọ̀n gbogbo ẹ̀ làwọn dáfo dẹwà náà máa ń pè àpọ́ngbọ̀n cms kíní kan kí ló fà á tó fi pe àdúgbò yẹn ní àpọ́ngbọ̀n òré o. I grew up in the ghetto. My brother the ghetto where we day. We school in the ghetto. I grew up in the ghetto. Oh no no no, my go, but now I am a danfo driver. I am a danfo driver, swore. She brings me danfo driver, swore. I am a danfo driver, swore. I shall be singing, tell me how you shall be my brother. Money by the she program, lawa. Orí page mẹ́ta ilẹ̀ ti lè wò wá èyí tó bá ti kọ̀fínẹ̀ fún yín bẹ́ẹ̀ ni ẹ lọ sí dayo agbo media diamond ẹ máa bá wa pàdé mbẹ́ẹ̀ ẹ lọ sí samis dayo agboola ẹ máa máa wò wá mbẹ́ kedere kedere tàbí kẹ́ lọ sí dayo agboola radio tv lọ́wọ́ kan náà ẹ máa wò wá gbogbo ẹ̀ ló ń transmit lọ lọ́wọ́ kan náà. Network ni o, technology ni o, iṣẹ́ ọ̀rọ̀ ajé ni. Ẹ lọ sórí YouTube, ẹ tẹ́pù dayo agboola gbogbo ètò tá a ti ṣe ẹ bá wa ń bẹ̀. Ẹ ṣe. àdúgbò tí wọ́n ń pè ní apọ́ngbọ̀n yìí ó súnmọ́ ọjà kan tí wọ́n ń pè ní ìdí àárín àbí òkè àárín jàre ẹ̀rọ ìta lóhùn ó súnmọ́ ọjà kan tí wọ́n ń pè ní òkè àárín ìtàn fi tó wa létí pé gómìnà kan ní ìlú èkó ń gbà yẹn àwọn tó kó wa lẹ́rú àwọn colonies yẹn tó kó láìsí wa gómìnà yẹn wọ́n porúkọ ẹ̀ ní william mccoskey orúkọ tó ń jẹ́ nìyẹn wọ́n wá ní bàbá yìí òyìnbó yìí àgbọn ẹ pupa
okupado bi agbafin olufemi olagboye bo lu ti ri e o e ka bo sori eto Abolishade, hey, immigration lawyer, to koju owo. Eyin eyan te ba ni immigration, kini te be se, hey, e kan si mi. Ma fun yin address won, won si wa sanwo kede ni o. E ka bo sori eto, Tony Star, Abolishade. Mo ni oyinbo tan pe ni William Makoski yi. Agbon epupa o dabi orange ni. Tawo eyan to wa du wa fe pe. Tori poruko e lo lenu wa ni oyinbo apon lagbon oyinbo apon lagbon ibo lo lo mo lo do oyinbo apon lagbon be be poruko e se di nbe ni e e bi ni sa obe e ba gbori wole abe show ko mama ri yin e ku abo sori eto yi o abe show Tala fi alewa owo eran la ngbe lo yi eh e bi ni sa bere ago meji koja iseju mokanlelogun lodo wa nbi eh eyan ara Nigeria ago meje ti koja iseju mokanlelogun lodo yin wale olola lati UK ago mefa ti koja iseju mokanlelogun lodo yin o eh eyan ara Canada Toronto nbe un ago meji koja iseju mokanlelogun na ni E ku abo lori eto a si gbadun ara wa lo eh lasiwa o wo ni ka gbo die kin fasiko yi ko oruko awe eyan wa ta ma dupe lowo won eh oruko yen se nro wole lekan mi o le le ko o mo je ko e si ba gbadun be lo
ayetoto mojuba eh mojuba o ma raye won ni to ba nde fun e won ma pe lokunrin atata omo jaye jaye to ba lowo lowo won ma pe lokunrin atata omo jaye jaye aye lo nje be aye eyan abidi yanyan won ma pe Happy New South Berry. Orieto na lewa Dayo Agbola Radio TV na lati nbo eh showo yan leto to nlo lowo mo mo pe lodo yin be yen ago meje ti koja iseju mokan din logbon 729 lewa abracadabra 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 ajuba gori wale oya Ọlọ́dàpọ̀ Dáúdù, àti mẹ́tọ̀ yọ síbi kún kún dùn. Ẹ máa bá wa dásẹ́tọ̀ ibẹ̀, bẹ̀bá ṣe ń wọlé, ẹ máa ṣí ara ẹ̀. Ẹyá, ẹ̀wọ̀n ò fẹ́ dánwò. Àbẹ́sẹ̀ ṣáni jó wà, mo fẹ́ rí combinations. Tòlú lọ́pẹ́ Akíntọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Ago méjì àbọ̀ náà lẹ́gbórí wọlé ẹ̀lẹ́ ṣálàáfíà ni ẹkú àbọ̀. Kò jọ mọ́ pípè lónìí kò sí kírẹ́dìtì lórí fóònù yín ọdẹ abẹ́. Wọ́n ní kó o wá Kawasaki kó o wá jẹ gúdígúdì. Tolú Akíntọ́lá ṣó ń gbọ́. Mo bá gba gúdí gúdí. A lè bá mi sùn sáyé máa. A bá gba mi sùn sáyé máa. A lè bá mi ṣàkóbá. Ara ẹ̀jẹ̀ mèrè. Mr. Tambari. Mr. Tambari.
ina sibi to na pere modi so idi be fin gba sadugo kan bi njojo ta bo so fun wa idi ta na da dugo to fin je apangban odi ti fine na fun wa bakin to lo ma dupe lowo gbo eyin eyan te join wa lori eto yi mi taiwo omo wa ni korodu oriwu e mama ka bo sori eto ari yin eto tin lo bi kunkundun a fe ma dupe lowo awon eyan danjo wa na le gori wole e n ba bo mi sewo o ma bo nje e n bo yo fe nko o badua e ku abo sori eto pada sori page to ba ti ya e ma ri lati bere tabi ke lo sori YouTube e lo tap da ya gbo lati be da ya gbo la yin na re é cabo. Quem toma a dupla, o mago beijar ele vale. O beijar ele o mago casa ele na cor na rua. Ei, o ne África Music Mago Jackson. É que mago, bato na juba não. Alasha Kasha Africa Fuji Michael Jackson hey. Obesere omo rapala oleleyi oba ma pada leyin mi gan oba oluwa ma pada leyin mi obesere re ewo wo to gbe wole egbo awon arrangement yi o koja bi kafu o talenu o talenu o sa prapra o ya wole baba da leyin mi oba oluwa baba da leyin mi oba oluwa sister tan ba ko bo po boya ja wale ma fe yi se lo kilode tori pe awon eto mi wa to ma wole Femi Adeyinka lati Nigeria ore mi atata ajo lo we ju mi e mama kaabo sori eto ati pale mo na niyan o be mo recognize presence yin e kaabo sori eto yes boni awon eto wa yoku o ye ko ma jade sori Facebook balawalawa awon presenter wa won ti fe gbori wole sori Facebook ṣugbọn radio station wa 24 hours ni ta ba ti pari nisin e bo sori radio yen dayo agboola radio e download e e te ba de le download e lo si dayoagboola.com/radio dayoagboola.com/radio e ba ma gbo 24 hours ni awon other program wa to e pe ati gbe won wa sori Facebook
eleni kan la ise lori Facebook bayi. The program was to lo 24 hours continuously lori radio yen. So seda ke download application yen. Se ba download application e ma ni anfani to po nbe. Gbogbo eto ta ti se o wa lori e lori podcast. E ma ri awon programs wa, e ma ri news ka nbe. E le se advertisement. Number ta fi le po wa nbe. Gbogbo ba fe download e. E lo sori internet e kan ta lori Google. Body in anything, search engine, a type of dial agbola.com/radio. Oh my boy, you are radio station one straight away. Yes, again, my duper one, we are the BNA, and when you're BNA, that's the one you're to load me. I tell my London, eh? Femme, you're lying, Femme, I tell you, Kai, my show. Oh my bad boy, like you, now, Leo, and my show, I duper, a couple of years to. Sumba Kitty. Oni Luara, eh, Eshewo, Adewale Olola, Lati UK, Eshewo Adupe, Chidima, Keke, Emashewo, Fabendo, Comfort, Adupe Lowo Yi, Funsho Buki, Funsho, Adupe, Omotunde Bashiru, Adupe, Kemi Jeje, Lati Canada, eh, Emashewo, Elema Jwewa, Ede Jwewa, Adupe, Fatima, Fatima Andrade, Eshe Kabo, And all that Kilayo, that's Baltimore, Emma Machu. On that day, you're okay. I do follow what you, Pumilayo, and Bola, Defugi, that's Lesha. Nigeria, Eshe, I do pay. On that day, I do follow what you, Samuel, you want to let us Baltimore. I do pay. I don't care, I give a day, Baltimore, you know why. I do follow what you. On Lashile, on Lafugi, eh, you still get location, you, the man gets here. Sadiq, for Lashadeo, Bando, I do pay. On Lapoy, family, that's London, Eshe, I do pay. Johnson Ajala, I do follow you, Basholoye, Emma Machu, Olojuba somewhere, like Newwood, Baltimore, I wanna what, Eshewa Dupe, Black Femi, Ade, Adupe, Vanessa Berry, here in Baltimore, I will talk to you after the program, Eshe, Yajan Otito, Emma Machu, Ade, Dapo, I will be Ade, I do follow you, Mumi Abe, eh, Eshew, another Monday, here in Baltimore, Eshewa Dupe, Tokubo, Ade, Eshew, Ola Sheriki, Adupe lowo yin, Folake Alupo, Ajakaye, lati Lesha, Abinibadan, Emma Machu, Adupe, Chale Ade, Adupe lowo yin, Ayotunde Ayodiran, eh, Monna mi, lati Ibadan, Eseun Adupe o. Balegun abeni ma jo jo ba jo mo se ma mu ni si ni mo lo bese re lo ba ba around here up gba mo gba lenu e mo gbe omode kun yin nice oni gba mu jigijigi eh onda yi agbola eh ba ma seun ari yin adupe adewale mo shoot e seun adupe tola oruko osogun kola aya president egbe omo bokun ijesha eh adupe lowo yin e seun aminat okunu e ba ma seun adupe awon iya wa ni wood niyan oladeru tarejumo eh ya onipomo e ba ma seun e se te join wa o oye wole temi pope eh ya onigele Eshe un ta join wa Mary Mays, Eshe Amaka Doris, thank you very much. Evangelist Morris, Adupe lowo yin. Toyin Star Abodishade, Eshe un gan ni o. God bless you. Kemi Elin Odole Ogidi Olu, Eshe gan ni. Kola Wole Omokande Ejire, Eshe upo. Taiwo Awele, Adupe lowo yin. Tosin Oyebamji, Oyetunji, Adupe Eshe un. Oyewo Adesanya, Olaide Emamase, Isaac Oke, Eshe un. BS Oyetunji JP, Adupe lowo yin. Edith Onu, Eshe un. Honorable Ayo Omolayo, Emma Adupe, Abe Show, Adupe, Femi Ayotunde, Igenge, Emma Sheun, Florence Agbola, ah, Grandma, Mommy Wanilesha, Abe Nibadan, Lapete, Emma Sheun, Mommy, God bless you, Ojo Yadale, Otumba Femola Casta, Awo Temi, Emma She, Adupe, Femi Ayotunde, Motupe, Ale, Kazi, Igenge, Eshe un. You don't use the permanent program. I do follow you. Tori Lope Akintola, Eshe un. Sahib Taiwo, Emma Macheun. Oladapo Daudu, Eshe un. Hey, Olu,
pastor wa olugbemi ga gbemi niyi ati aya re eh e ma ma binu oruko yen sa lo ni oruko yen sa lo ni e je fo kan ba le ka je fo e ba ba ka olagboye femi je mo ti dupe lowo e eh e gba mi o ti sa lo o ti sa lo ola di meji gbenga olugbemi niyi eh e seun adupe ati mami wa Eba mi ki mi pastor na o di sa lori eto ni owo ko mo call le kan e ma binu please mo really appreciate yin mo dupe lowo everybody wo gbe te bi join wa eh iwaju iwaju lo pe bi tin re si iwaju le ma lo o e lo dayin lai lai oju te bi wo wa o mo ni po eti te bi nbo wa o ni di ayun lo ayun bo lowo yan ma yenu yes lori da agbo la radio tv to ba di sago kan lola na e tu pade wa lori eto yi sowo ya ti digba na ire o ire kankan